ẹ káàárọ̀ èèyàn ọmọ Nàìjíríà rere. Ẹ káàárọ̀ ẹjọ́, ẹ káàárọ̀ ẹ̀yin kọ́ mú ẹjọ́. Ẹ káàárọ̀ èèyàn ọmọ Nàìjíríà rere. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ gbà mí lọ́wọ́ road safety o. Ẹ gbà mí lọ́wọ́ road safety o. 3 weeks ago tí mo ti travel rẹ o. Gbogbo ẹ̀yin tá a rí mi mo travel mi ò sinmi mi ò sùn bí tí mo gbé wà. Mo tún gbé ẹrù mi dé. Kọ́ lọ bá mi gbé ẹrù mi. Kọ́ lọ gbé ẹrù mi. Gbogbo ẹ̀yin èèyàn mọ̀ pé mọ́tò kórópè mo ní. Mọ́tò kórópè yẹ ìwé ẹ̀ pé o. Ìwé kórópè mi pé o. Driver mi ní driver's license o. Road safety tó wà l'Alákìjà. Road safety Alákìjà. Tí wọ́n wà lọ́nà trade fair. Àmúwọ̀n ọ̀dọ̀fin. Àwọn ọlọ́dà mọ́tò mi dúró o. Wọ́n ní speed limit. Wọ́n ní speed kìíní kan. Wọ́n ní mi ò ṣe speed limit. Pé mi ò install ẹ̀ sára mọ́tò. Ọmọ Nàìjíríà ẹgbà mi ò gbọ́ pé speed limit device kankan rí. Mi ò gbọ́ pé speed limit device rí o. Ẹgbà mi lọ́wọ́ àwọn road safety. Àwọn road safety ẹ fẹ́ bà mí láyọ̀ jẹ́. Èpè ni màá ṣe fún gbogbo yín. Àti lórí ọ̀gá yín mo ti máa bẹ̀rẹ̀ èpè. Máa tọwọ́ bọ̀bọ̀ ṣépè fún yín ni. Torí owó alájẹsẹ́kù owó èlé. Òun ni mo kójọ tí mo fi travel. Ìjọba APC. Wọ́n ṣe pé mi ò gbẹ́ kọ́bọ̀ lọ́wọ́ wọn rí. Mi ò gbowó lọ́wọ́ APC rí. Mo kọ́ campaign ni. Ẹ má fàyè ní wà lára. Ìnira ìpọ̀. Kí ló ń jẹ́ speed device? Kí ló ń jẹ́ speed device? Mi ò lè sùn nítorí owó olówó. Mi ò lè sùn nítorí owó olówó. APC ẹ má ṣe mí báyìí o. Tinubu gbà mí lọ́wọ́ safety road safety. Gbogbo ẹ̀yin olóṣèlú tí mò ń tẹ̀lé kiri láì gbowó lọ́wọ́ yìí. Ẹ̀yin kọ́ lẹ rán mi travel. Mi ò gbà sísì. Ayé mi mò ń ṣe. Road safety. Wọ́n ní speed device. Kí ló ń jẹ́ speed device? Mi ò mọ̀ rí. Gbogbo òwe mi pẹ́. Ẹ gbà mí lọ́wọ́ olóṣèlú. Ẹ gbà mí lọ́wọ́ ẹgbẹ́ APC. Ẹ gbà mí o. Ẹ gbà mí lọ́wọ́ road safety. Road safety. Abániláyọ̀ jẹ́. Gbogbo àwọn tó fẹ́ rẹ̀ rù wọ́n ti wá ṣọ́ọ̀bù mi. Mi ò ní fi lọ́rùn lẹ̀. Road safety Alákìjà. Wọ́n náà wọ́n wọ́n mọ́tò mi lọ sí First Star Police Station. Mọ́tò mi rìn. Wọ́n tún fẹ́ kí n sanwó. Ẹni owó tó fẹ́ kú. Ẹ gbà mí lọ́wọ́ wọn o. Ẹ gbà mí lọ́wọ́ wọn. Owó alájẹsẹ́kù. Ẹ má bà tèmi jẹ́. Ojoojúmọ́ mo ń gbé pé torí mo kà pé fún yín. Road safety ẹ̀ tún bẹ̀rẹ̀ sí yín. Ẹ má jẹ́ kí n bá ṣépè fún yín. Ẹgbẹ́ yẹn máa jà yìí. Tí n bá forí ilẹ̀ Nàìjíríà yìí. Tí n bá fi ṣépè fún yín. Wọ́n máa jà yìí. Ẹ fi mọ́tò mi lẹ̀. Ìwé mọ́tò mi gbẹ́. Ìwé mọ́tò mi gbẹ́. Driver mi ní driver's license. Mi ò mọ nǹkan tó ń jẹ́ speed device. Tá a bá fi ká gba speed device. Tá a bá ti ṣe registration. A bá ń rí new. Ìgbà ẹ ló yẹ kí ẹ ti di àgbọ̀. Mi ò gbọ́ rí. Ìwé mọ́tò mi gbẹ́. Ẹyẹ ẹ̀yẹ find out. Gbogbo ìwé mọ́tò mi gbẹ́. Ẹ wò. Tí n bá fi condition tí mo wà. Tí n bá fi ṣépè fún yín. Gbogbo yín ẹ ní sórí rẹ. Owó olówó. Ẹ fẹ́ sọ mi di wèrè. APC ò fún mi lọ́wọ́ mi gbọ́ lọ́wọ́ yín. Mo kàn ṣe kámpéènì. Mi ò jèrè yín. Ẹ má tún dákun sọ̀rọ̀ mi. APC ẹ fi mi lọ́rùn lẹ̀. Ẹ fi mi lọ́rùn lẹ̀ o. Mi ò ní gbà. Kí ni mo ṣe? Ẹ gbà
lọ́wọ́ ẹbí ẹ gbà mí lọ́wọ́. Road safety. Road safety. Mo gba ìwé mọ́tò mi pé driver mi ní driver's license. Mi ò mọ nǹkan tó ń jẹ́ speed device. Mo ṣe gbọ́ ọ̀rọ̀ sí device ní. Ẹ fi ẹrù mi lẹ̀. Ẹ fi mọ́tò mi lẹ̀. Àwọn tó fẹ́ kó ẹrù wá bí. Mo máa sanwó èlé. Owó èlé ni mo fi lọ fi gbé ẹrù yìí. Mo ti sanwó láti àná. Close to 2 million. Ẹ má bà yé mi jẹ́. Ẹ gbà mí o. Road safety. Road safety. Ẹ má fàyè ní wà lára. Ẹ má bàlú jẹ́ o. Road safety. Ẹ má bàlú jẹ́ o. Road safety. Nigeria road safety. Kí ló ń jẹ́ speed device? Tẹ́bí máa ní ẹgbẹ́ street device. Ẹ máa sọ fún wa tẹ́lẹ̀. Mi ò gbọ́ rí o. Mi ò gbọ́ rí o. APC. Ẹ bá wa pa wọ́n tẹ́ ẹ fi sínú ìjọba. Ẹ bá wa bàbá Tinubu ẹ pa wọ́n tẹ́ ẹ fi sínú ìjọba. Ìnira yìí pọ̀. Ẹ bá mi gbé mọ́tò mi. Mi ò ní sísì tí máa fi gbà. Mi ò lówó tí máa fi ṣe speed device. Mi ò lówó. Tẹ́ ẹ bá máa ní ṣe speed device. Ẹ fún mi ní 48 hours. Mi ò gbọ́ rí. Mo ṣe gbọ́ ní. Kí ló ń jẹ́ speed device? Bí ìwé bá pẹ́, wọ́n á ní òtúnkù kankan. Gbogbo òwe mi pẹ́. Wọ́n ń sọ táàsì mi. Mi ò jọjọba lọ́lẹ̀. Ẹ bá ń gbé dọ́kúmẹ́ǹtì mi, ẹ bá ń gbé mọ́tò mi. Alákìjà. Àwọn road safety tó wà lálákìjà. Wọ́n náà mọ̀ gbé mọ́tò mi lọ sí. Wọ́n gbé lọ sí Festa police station. Àwọn road safety. Owó mi gbà ọ́. Ìwé mi gbà ọ́. Driver mi ní ó ní driver's license. Valid one. Gbogbo dọ́kúmẹ́ǹtì mọ́tò mi pé valid one. Tẹ́ ẹ bá rí kan tí ò bá sí bẹ́ẹ̀. Ẹ mú mi. Gbogbo ẹ ló pé. Wọ́n ní kò ní speed device. Kí ló ń jẹ́ speed device? Kí ló ń jẹ́ this speed device? Abẹ́ ọ́fíìsì yẹn mo bẹ̀bẹ̀ kó gbọ́. Kó gbà kó gbà. Gbogbo wọn bẹ̀ tí fi mọ́tò lẹ̀. Owó àwìn ni mo gbà. Owó alájẹṣẹ́kù ni mo fi jẹ ọjà tí mo lọ. Mi ò gbowó lọ́wọ́ APC. Mi ò jèrè APC rí. Ẹ fún mi lọ́wọ́ rí. Mo gbowó lọ́wọ́ yín. Ẹ fún mi lọ́wọ́. Ẹ ṣàánú mi. Ẹ bá gbé mọ́tò mi. Ẹ máa gbé mọ́tò mi o. Ṣẹ́rí láti 3 weeks mi ò sùn. Mo ṣe travel yẹ kí n relax. Bí mo ṣe máa ṣá owó olówó jọ. Òun ni mo ń lé. Mi ò gbowó ìjọba o. Ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbowó ìjọba o. Ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbowó lọ́wọ́ APC o. Ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbà kankan o. Mi ò gbẹ bọ́ọ̀mẹ́ntì kankan rí o. Mi ò gbowó lọ́wọ́ ẹni kankan rí o. Wọ́n ò fún mi lẹ́ bọ́ọ̀mẹ́ntì rí o. Ara mi ni mo struggle fún. Ẹ fẹ́ rú mi lẹ̀. Ẹ fàyè mi lẹ̀ o. Ẹ fẹ́ yùn mí nù. Ẹ yùn mí nù. Ẹ yùn mí nù. Ìkẹta rẹ̀. Tó wá ní ọjọ́ ọdún. Wọ́n wá ká security mi mọ́ bí. Wọ́n ti wá ká security mi mọ́ bí. Wọ́n lù wọ́n gé létí. Wọ́n gé security mi létí. Tó ní àwọn fẹ́ operate bí báyìí. Wọ́n gé ọmọ yẹn létí. Wọ́n gé létí. Wọ́n ti wà lẹ́lẹ́rẹ̀gàn. Lẹ́ni mo ti wá fi bàdé station. Wọ́n gé létí. Torí pé wọ́n believe pé APC ló ń fún mi lọ́wọ́. Mi ò jèrè ẹgbàá mi fi mí lẹ̀. Wọ́n fẹ́ wá bá nǹkan táwọn jẹ́. Ẹ ṣàánú mi o. Road safety oní speed limit sọnù. Road safety oní speed limit sọnù. Mi ò mọ̀ nípa speed limit. Mi ò gbọ́ rí. Mi ò gbọ́ rí o. Mi ò gbọ́ rí o. Ìwé mi pé o. Ẹ fi mọ́tò mi lẹ̀. Ẹ fi mọ́tò mi lẹ̀ o. Ọ̀gá road safety pé wọ́n ajá yìí tẹ́ kó síta. Ẹ pé wọ́n ajá yìí tẹ́ kó síta. Mi ò gbọ́ speed limit rí.
mi ò gbọ́ speed limit yín rí o, mi ò gbọ́ speed limit rí, mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí. Ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness. Ibi ni mo wà, ibi ni mo wà, inú ṣọ́ọ̀bù yìí ni mo wà tí àwọn ọmọ PDP tí wọ́n wá kó ara wọn wá bá mi bí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọmọ PDP tí wọ́n rán wá bí tó fẹ́ wá dá síìdì sí mi lára, ẹ rí nǹkan kan ṣe sí, ẹ rọrọ sọ sí, ẹ rí nǹkan ṣe sí. Ẹgbẹ́ APC ẹ fi mi lọ́rùn lẹ̀, àyìnlẹ̀ ṣe mí lẹ́ ń gbà mí, mi ò jẹrẹ yín o, ẹ ṣàánú mi o, mi ò jẹrẹ yín, ẹ ṣàjẹmọ́ iṣẹ́ mi mo ṣe, ẹ fi iṣẹ́ mi lẹ̀, ẹ fi mi lọ́rùn lẹ̀, mi ò dọ́dọ̀ yín, mi ò dọ́dọ̀ olóṣèlú kan, ẹ wò, ẹ ṣàfi mi lẹ̀, iṣẹ́ mi mo ṣe o, owó mi mo ná o, owó èlé láti gbà tí ẹgbẹ́ APC ti bẹ̀rẹ̀ tí mo ti ń kápẹ́ fún yín, èrè tí ń bàjẹ́ lẹ́yìn yìí rí ẹ sórí, mi ò jèrè lẹ́yìn yìí, mo tún ṣiṣẹ́ mi, àwọn èèyàn tún jẹ́ ń gbádùn, wọn lówó APC mo ná, mi ò jèrè ìjọba yín rí o, mi ò jèrè yín rí o.